Àkànní ọlọ́jọ́ ìbí o àyájọ́ ẹ̀ tún lónìí o. Olúwafẹ́mi Ọládọ̀tun àbá ẹ dúpẹ́. Olúwafẹ́mi Ọládọ̀tun àbá ẹ dúpẹ́. Matthew Alákànní àbá ẹ dúpẹ́. Ọmọ Ògúndélé o àbá ẹ dúpẹ́. Ọ̀rọ̀ rẹ̀ já sí dùnnú àbá ẹ dúpẹ́. Ojú ẹ̀rọ dùn èyí àbá ẹ dúpẹ́. Ọ̀rọ̀ rẹ̀ já sáyọ̀ ó àbá ẹ dúpẹ́. Ọjọ́ kejìlá rẹ̀ sóhun ló máa tún kò yí o. Lóṣù karùn-ún lọ́dọọdún là ń bá ẹ dúpẹ́. Lóṣù karùn-ún lọ́dọọdún là ń bá ẹ dúpẹ́. Every 12th of May là ń bá ẹ dúpẹ́. Happy celebration o àbá ọ dúpẹ́. Àkànní ọlọ́jọ́ ìbí àbá ẹ dúpẹ́. Happy birthday to you ijó ọpẹ́ yá. Happy birthday to you Dìde Òmùjó. Happy birthday to you Dìde Òmùjó. Ọmọ ọlọ́jọ́ ìbí ijó ọpẹ́ yá. Àkànní ọlọ́jọ́ ìbí ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ o. Ìgbà ọdún kan fọ́mọ Ògúndélé. Ìgbà ọdún kan fọ́mọ Ògúndélé. Ìgbà ọdún kan ó ní fèyí sópin. Matthew Olúwafẹ́mi Àkànní o. Ọládọ̀tun ọlọ́jọ́ ìbí ni mò ń kì í ní tèmi olóríire akọni nínú ọmọ Ògúndélé tó dáa lójú dára níwà bí èjìgbàrà lẹ̀kẹ̀. Gbogbo ọjọ́ kejìlá oṣù karùn-ún lọ́dọọdún ṣe bí ìlàyájọ́ ọjọ́ ìbí rẹ̀. Tèmi tó pé ọmọ Fálànú mò ń bọ́ lọ́jọ́ ìbí yọ. Olúwafẹ́mi mo kí ọ kú oríire. Matthew Ọládọ̀tun èmi ń bá ọgbó ṣùgbọ́n fọlọ́dúnmáre. Àánú Olúwa lórí gbà, àánú Olúwa ló gbé ọdún. Orí ọ̀fẹ́ Ọlọ́run ló tún mú ọ̀rọ̀dún tuntun. Àkànní ọmọ Ògúndélé tún ti lé lọ́dún kan lórílẹ̀ alààyè. Ó wá ní fàyájọ́ ọjọ́ bí èyí ṣàṣemọ lọ́lá Olúwa ọba. Ẹ̀mí rẹ̀ ó sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé pẹ̀lú ara líle kókó tó ń ta láàfíà. Iṣẹ́ rẹ̀ ò wá nídìí iṣẹ́ mọ́ lọ́wọ́. Gbogbo tó o bá ń dáwọ́lé ni ọmọ yọrí sí rere. Ẹ̀gbọ́n wá ní gbárí ọwọ́ rẹ̀ dànù. Ó ní sẹ́kù o, ó ní yànkú lọ́lá Elédùmarè ọba. Ìgbà rẹ̀ tó ti wá ń já sáyọ̀ yóò ní wá padà jásẹ́kún láéláé. Ó mọ̀ ṣe o, apá rẹ̀ ó sì mọ̀ ká. Àkànní ò ní síwàwù níwájú Olódùmarè. Bó bímọ lọ́kùnrin kò ní kú o, bó bímọ lóbìnrin kò ní ṣàìsàn. Ikú ò wá nípo nímẹ̀yẹ rẹ̀ òwò tó o bá ṣe ò ní yí dànù. Ìgbà yóò wo lè gbélé ayé, ò ní bá wọn gúnlẹ̀ sẹ́bù tí ò fo, ìwọ ò ní bá wọn ṣàwúre lẹ́yìn ìgbèsè. Matthew Olúwafẹ́mi o, Ọládọ̀tun Àkànní ọmọ Ògúndélé, jẹ́ ńdórílẹ̀ ẹ̀bí agbébí ọlọ́mọ. Ṣebí wọ́n lọ́mọ alápànira ìwé ọmọ agbólú ọ̀ká ṣẹbọ òjòlá ọmọ eré lọ́nà àpà. Ọlá ni aká nìní ọ̀ra, ọlá ni aká nìní ìládé, ọmọ adádé owó gburugburu, àgbà òjòlá ọmọ àjígùn ejò. Ẹ̀yin lọ́mọ aṣọ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ níbẹ̀ lápá tó ṣèṣe. Èkíní ṣe lòmílòmí, èkejì ṣe wọ̀míwọ̀mí, ẹ̀kẹta ń pé bó o bá lòmí mọ́sà ìmójú mi ròde nínú ilé ọmọ agúndé ewé agogo, àgbà òjòlá ọmọ àjígùn ejò. Ẹ̀yin lọ́mọ ejò tẹ́rẹ̀ náà kó jáko, àìkọ́wọ́rin ejò ńlọmọ aráyé fi ń pa wọ́n. Bẹ́jò bá tètè jágbọ́n kárìpọ̀, ikú kì bá ti pejò lọ́nà ọ̀ra, kò sí dágìrì tí ìbá dọ́mọ ejò lọ́nà àpà. Ta ló lè fi igi tẹ́rẹ́ kó fi kọ́ká lójú? Ta ló lè fi kùmọ̀ gbọ̀rọ̀ kó fi kó ṣèbé lọ́nà? Ta ló lúwa rẹ̀ tó kọ́ ọmọ ejò mẹ́ta tí ó parú wọn ni nílé bàbá tó bí yín lọ́mọ? Àkànní o, òkè ni ó dúró, igbó ò lè dúró. Tí gbó bá dúró, igbó àjóná tagbátagba. Àwọn òkè tí ó dúró gan yóò sì mọ́ gbọ̀n ṣìṣìṣì. Kó tó wá dorí àgbà òjòlá ọmọ eré lápá. Iye kan nìní tó sunwọ̀n lẹ́jọ́. Ẹ̀yin lọ́mọ ẹni ẹjọ́, ẹ̀yin lọ́mọ èjì aṣọ, ẹ̀yin lọ́mọ àjàrómọ̀sọ̀ tó tòdì ọ̀kì ilé wa. Ọmọ lákàdí ọ̀wẹ̀yọ̀, oníkan wẹ̀yọ̀, ọmọ oníkan wẹ̀yọ̀ fálẹ̀ lápá. Owó tá a bá ná fálẹ̀ ló dègbé, owó tá a ná fáyẹ ni déédéé ló ṣe nílé bàbá tó bí yín lọ́mọ. Ìkọ̀kọ̀ lásùnkún àlè lápá, gbangba ni bàbá yín sunkún àyà. Àgbàlagbà ẹjọ́ bí yánú gbàgbà lápá. Ẹ̀yin lọ́mọ onígbò lẹ́mọ́lẹ́mọ́, ẹ̀yin lọ́mọ onígbò láfèláfè. Ẹ bá sọ fún onígbò lẹ́mọ́lẹ́mọ́ pé kí wọ́n mọ̀ lẹ́mọ́ ká gbó mọ́ o. Àní ẹ bá wa kìlọ̀ fún onígbò láfèláfè kí wọ́n má láfè làálà. Abẹ́ mọ̀pẹ́ mọ́ kéékèèké ló ń jẹ ejò lọ́nà ọ̀ra ni. Àwọn àfè kéékèèké ló ń jẹ ejò lọ́nà àpà. Ẹ bá sì pẹ̀ fún kálẹ̀ gbalẹ̀ àpà pé kí wọ́n mọ̀ gbàràwé mọ́ kọ́ka ńláńlá kó lè mọ̀ rí bí yan. Ẹ̀yin lọ́mọ àgbà ti ní péjò lọ́nà àpà. Olúwafẹ́mi Ọládọ̀tun ọmọ Ògúndélé ó ti sọdún èyí o.
ó ṣe tẹ̀mí nínú owó nínú ọlá nínú ayọ̀ nínú ire gbogbo àtàìkú tí ṣe baálé ọrọ̀ ẹ̀mí rẹ̀ ó ṣe púpọ̀ rẹ̀ láyé o pẹ̀lú ara